ẹ káàbọ̀ padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity. Orúkọ tèmi ni ọ̀gbẹ́ni Ọ̀kẹ́ọláìdé, olùkọ́ yín nínú èdè àbínibí tí ń ṣe èdè Yorùbá. Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí yàrá ìkẹ́kọ̀ọ́ ti Yorùbá ní ti òní. Ohun tí a ó máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni à ń pè ní Litireso. Litireso. Litireso jẹ́ ohun tí ó wọ́pọ̀ tí gbogbo èdè sì ní pátápátá. Kò sí èdè tí a lè dárúkọ ní àgbáyé tí wọn ò ní Litireso tiwọn. Ẹ̀yà kọ̀ọ̀kan, orílẹ̀-èdè, ìlú, wọn ní Litireso tiwọn. Kódà tí a bá wo kí a fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe àpẹẹrẹ, níbi tí a ti ní ẹ̀yà oríṣiríṣi, a ní ẹ̀yà tí ó lé ní 200. Ẹ̀yà 200 yìí kọ̀ọ̀kan wọ́n ní Litireso tiwọn. Litireso ó ní ṣe pẹ̀lú àṣà ẹ̀yà kan, ó ní ṣe pẹ̀lú bí ẹ̀yà, ìlú àti orílẹ̀-èdè ṣe máa ń ṣe. Ìdí nìyí tí Litireso fi jẹ́ máyàmí pẹ̀lú àṣà, ẹ̀sìn, ìlú, abúlé tàbí orílẹ̀-èdè. Ní aláìfi àkókò ṣòfò, ẹ jẹ́ ká kọ́ lọ wo ibi tí Litireso ti ṣẹ̀ wá. Nígbà tí a bá ń sọ̀rọ̀ Litireso, báwo ni ó ṣe ṣẹlẹ̀? Níbo ni a ti kọ́kọ́ rí? Kí ni ó ṣẹlẹ̀ kí a tó máa pè ní Litireso? A fẹ́rẹ̀ sọ wípé Litireso ti wà láti ìṣẹ̀dálẹ̀ ayé. Nígbà tí ayé ti wà ni Litireso ti wà pẹ̀lú. Nítorí pé ó jẹ́ gẹ́gẹ́ bí fìtílà tí ó ń tọ́ ipa sí ọ̀nà àwọn ènìyàn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Ó jẹ́ kíni? Ó jẹ́ fìtílà tí ó ń tọ́ ipa sí ọ̀nà àwọn ènìyàn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Ìgbésí ayé ènìyàn ó dàbí Litireso. Nítorí pé Litireso ni ènìyàn, ènìyàn ni Litireso. Litireso ó gbé àṣà àti ìṣe ìlú tàbí ẹ̀yà rù. Ó máa ń fi ohun tí wọ́n jẹ́ hàn. Ó sì ti máa ń fi ohun gbogbo tí ń ṣe tiwọn hàn pẹ̀lú. Gbogbo èdè bí mo ti sọ, ẹ̀yà, ìlú tàbí orílẹ̀-èdè ni ó ní Litireso tiwọn. Ìgbésí ayé ènìyàn gan pàápàá jẹ́ Litireso tìka lára rẹ̀. Báwo ni Litireso ṣe bẹ̀rẹ̀? Ní ayé àwọn baba ńlá wa, Litireso bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésí ayé wọn. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí a ń pè ní àṣà, ìrúbọ àti ẹ̀sìn. A ó rí wípé nígbà tí wọ́n bá fẹ́ gbé orò ní ayé ìgbà yẹn, ó ní bí wọ́n ṣe máa wu ìwà tí wọ́n bá fẹ́ ṣe. Abọ́ rẹ̀ kò mọ ọmọ rẹ̀ mọ́, ìṣesí rẹ̀, ìwà rẹ̀ ó ti yí padà. Gírísì ni a ti lè sọ wípé èyí ti bẹ̀rẹ̀. Ní ibi tí àwọn èèbó wà, tí wọ́n tọ́ka sí pé ibẹ̀ ni Litireso ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìwádìí jẹ́ kó yọ wípé ilẹ̀ Áfíríkà ni Litireso pàápàá ti bẹ̀rẹ̀. Nípa ìṣesí wọn, tí wọ́n bá lọ sí igbó, tí wọ́n bá pa ẹran, tí wọ́n bá dé, wọ́n ò máa yọ́ kẹ́lẹ́ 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 bí ẹran tí wọ́n pa. Ẹnìkan yóò dìde, yóò gbé ìbọn dání, a wá fún ẹni náà níbọn bí ẹni pó pa ìbọn.
wọ́n ń ṣe eré bí wọ́n ṣe pa ẹran tí wọ́n pa lóko ni. Nípa ìdárayá ní ayé ìgbà náà, ní ayé àwọn baba ńlá baba wa, tó bá ti di ọlọ́wọ́ ìrọ̀lẹ́, àwọn ọmọ á jókòó, pàápàá tí ó bá ti di ọwọ́ alẹ́, wọ́n á jókòó, wọ́n máa sọ ìtàn oríṣiríṣi fún wọn. Wọ́n máa sọ àlọ́ àpamọ̀, wọ́n máa sọ àlọ́ àpagbè. Ibẹ̀ ni Litireso ti bẹ̀rẹ̀ wá. Nígbà tí wọ́n bá fẹ́ bọ Ògún, wọ́n á ṣe kí ni? Wọ́n ní àwọn ìgbésẹ̀ kan tí wọ́n máa ń gbé. Bí wọ́n bá ṣe bọ Ògún lọ́dún yìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa bọ lọ́dún tó ń bọ̀. Ó túmọ̀ sí wípé wọ́n ń ṣe àfarawé ohun tí wọ́n ṣe kọjá. Tí wọ́n fẹ́ bọ Ọbàtálá, a rí bí wọ́n ṣe máa ń ṣe. A wọ aṣọ funfun, wọ́n á lu ìlù. Èyí tó tilẹ̀ tún jọmọ́ pàápàá pẹ̀lú ohun tí a ń pè ní ọdún egúngún ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ọdún òrìṣà tí wọ́n ti máa ń bọ àwọn ará ọ̀run. Bó tilẹ̀ jẹ́ pé ará ọ̀run ni a máa ń pè wọ́n, ṣùgbọ́n ta ni eégún? Ta ló wà nínú ẹ̀kú eégún bí kò ṣe ènìyàn? Nígbà tí ènìyàn náà tí ó bá ti gbé ẹ̀kú eégún wọ̀, ó ti kúrò ní ènìyàn lásán, ó ti di ẹni ọ̀tọ̀. A máa jó sọ́tún, a máa jó sósì. Wọ́n á ṣe eégún lé bàbá mi ti bóde o, eégún lé bàbá wọn ti jáde. Wọ́n á ní epo, wọ́n á máa depo lé lórí. Bó tilẹ̀ jẹ́ pé Ògún máa ń gùn wọ́n, Ògún á máa tì wọ́n síwájú, Ògún á máa tì wọ́n sẹ́yìn. Kí ni èyí? Kí ni a lè pè èyí? Litireso ni a lè pè, tí ó sì jẹ́ kí ni? Eré oníṣe. Mo rò wípé èyí tí mo ń ṣe àlàyé yìí ó ń yé wa. Ìdí ìta lè sọ wípé Litireso bẹ̀rẹ̀ láti ìṣesí àti ìwàsí ènìyàn pẹ̀lú ìbáṣepọ̀ wọn pẹ̀lú ara wọn. Bí a bá rí bàbá ẹni, báwo la ṣe ń ṣe sí? Tí a bá rí ìyá ẹni, báwo la ṣe ń ṣe sí? Ìdí nìyí tí ó fi jẹ́ wípé Litireso ìlú kan ó yàtọ̀ sí ti ìlú mìíràn. Tí a bá wo Litireso ilẹ̀ Yorùbá àti Litireso àwọn Haúsá, ó yàtọ̀ gédéǹgbé síra wọn. Nítorí pé ó máa ń wá láti inú ìṣesí, ìhùwàsí àti ìbáṣepọ̀ ìlú kan. Litireso ó bẹ̀rẹ̀ láti iṣẹ́ wọn, ìṣe wọn, àṣà wọn, ẹ̀sìn wọn, ohun tí wọ́n gbàgbọ́ àti ọ̀nà tí wọ́n gbà dára wọn lára yá. Èyí wá ni àwọn onímọ̀ Litireso ni wọ́n gbé òye lé tí wọ́n sì dàgbà. Ìwádìí jẹ́ kó yé wa wípé àwọn Yúróòpù wọ́n nígbàgbọ́ wípé Áfíríkà a ò ní ohun tí ó ń jẹ́ Litireso rárá. Ṣùgbọ́n ìwádìí fi hàn wípé lótìtọ́ nǹkan ni adìyẹ ń jẹ kí àgbàdo tó dé. Ìwádìí fi hàn wípé lótìtọ́ a lè mọ̀ kọ, a lè mọ̀ kà láyé ìgbà náà. Ṣùgbọ́n ìṣesí wa, ìwàsí wa, ìdára ẹni lárayá tí wọ́n máa ń ṣe ní ayé ìgbà yẹn, bí wọ́n ṣe ń bọ Ògún, ẹ̀sìn tí wọ́n ń ṣe, ọdún Ọ̀ṣun Òṣogbo, Ògún, Ọbàtálá, Ìjálá, eégún aláré, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n máa ń ṣe. Ó fi hàn wípé Litireso wa ó ti wà, bó tilẹ̀ jẹ́ wípé òun ni a máa lò, a ò tí ì ní ọgbọ́n, a ò tí ì ní ìmọ̀ àti òye láti lè kọ àti láti lè kà. Ìdí nìyí
tí wọ́n fi wá pín lítírésọ̀ sí ọ̀nà méjì gẹ́gẹ́ bí lítírésọ̀ alohùn àti lítírésọ̀ àpilẹ̀kọ. Lítírésọ̀ alohùn yìí ó ní èyí tí a máa ń fi ohùn gbé jáde, ó ní èyí tí ó jẹ́ ìpìlẹ̀ fún èyí tí a kọ. Àlàyé ohun tí lítírésọ̀ àpilẹ̀kọ jẹ́, àlàyé ohun tí lítírésọ̀ alohùn jẹ́, a ó máa ṣe àlàyé rẹ̀ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ, lítírésọ̀ ní ìgbésí ayé ènìyàn. Lítírésọ̀ ó dàbí ènìyàn, ó ń fi ìhùwàsí, ìbáṣepọ̀ àti ìrẹ́pọ̀ tí ó wà láàrin ènìyàn. Báyìí ní lítírésọ̀ sì tẹ̀ wá, kí a má ṣe gbàgbé pé ó bẹ̀rẹ̀ nípa ìwà wa, ìṣe àwọn babalá wa, bí wọ́n ṣe ń bára wọn ṣe ní ayé àtijọ́. Ṣùgbọ́n nígbà tí ìmọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà tí ó dé, a wá bẹ̀rẹ̀ sí ní kọ sílẹ̀, a ó kọ sílẹ̀, a ó kà á, tàbí kí ènìyàn kí ó lọ ra ìwé náà kí ó máa kà á. Ṣùgbọ́n ní ayé àtijọ́, nígbà tí kò tíì sí mọ̀ọ́kọ àti mọ̀ọ́kà, wọ́n máa ń pè ènìyàn jọ, bóyá sí abẹ́ igi, wọ́n á pera wọn jọ, bóyá sí ọjà. Ìmíràn ti ẹ̀tọ́ yẹ pé wọ́n á lọ sí ààfin ikú bàbá yèyé àwọn kábíyèsí láti lọ ṣe kíni, láti lọ bóyá jó tàbí wo eré orí ìtàgé. Ibẹ̀ ni a ti rí àwọn bàbá wa Ògúndé. Ní ayé ìgbà yìí náà ni a ti máa rí àwọn tó máa ń pidán. Idán pípa yìí ó jẹ́ ẹ̀yà lítírésọ̀ ni. Ṣùgbọ́n ọ̀làjú ń dé, gbogbo èyí ó sì yí padà. Ìmọ̀ mọ̀ọ́kọ-mọ̀ọ́kà ó ṣẹlẹ̀. Lítírésọ̀ wá kúrò láti èyí tí à ń fi ẹnu sọ, ó kúrò láti èyí tí à ń hù síta, ó kúrò ní èyí tí à ń ṣe láàrin àwọn ènìyàn, ó bọ́ sí èyí tó di pé à ń kọ sílẹ̀. Tí a bá ní pé kí a wo ibi tí lítírésọ̀ ń lọ báyìí, ó ti wá di ètò tó jẹ́ pé a tún ń ṣe sórí ìtàgé tí wọ́n ń pè ní amóhùnmáwòrán. À ń pè kan ní ìtàkùn amóhùnmáwòrán tí à ń pè ní YouTube, bí àpẹẹrẹ yìí táwọn yìí, ohun tí mo ṣe lọ́wọ́ yìí a lè pè ní lítírésọ̀. Báyìí lítírésọ̀ ń dàgbà tó sì wá ń gbòòrò sí. Orisun lítírésọ̀ ni mo ti ṣe àlàyé rẹ̀ ní ṣókí yìí. Nínú ẹ̀kọ́ tí ó ń bọ̀, wọ́n ò máa ṣe àlàyé ohun tí lítírésọ̀ jẹ́ àti ẹ̀yà lítírésọ̀. Kí ló dé tí mo sọ pé lítírésọ̀ ni ènìyàn ní lítírésọ̀? Báwo ni lítírésọ̀ àti àṣà ṣe jọ rẹ́ papọ̀? Kí ló dé táwọn fi sọ pé máyàm ni lítírésọ̀ jẹ́ sí ìlú, ẹ̀yà, àṣà àti èdè? Nínú ìkẹ́kọ̀ọ́ tí ó ń bọ̀, a máa ṣe àlàyé irúfẹ́ yìí, a ó sì máa yànnàná rẹ̀. Ẹ ṣé púpọ̀.